Ìdòwú Badmus bàbá mi Alhaji Apafa ẹ kú ọdún ní ọdún láràtà ọdún láròbí tí ọdún bá kọ ọdún òpèrègbọ́n àmàwọ̀ tuntun wálé ayé o ti sọdún èyí náà nù mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́hun Ọba kò sígbà tí wà lò láyé onímọ̀ sàré ọmọ onímọ̀ sàré aya. Happy birthday to you o Alhaji ìpín Apafa orí jẹ́ pẹ́ láyé orí jẹ́ tún ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run. Ìbàdàn mèsì ọgọ̀ nílé Olúyọ̀lé ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sá ọmọ àgbọ̀ yàyà mọ̀mọ́ ya Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ arégún sì mọ̀rẹ́lẹ́ ọkọ Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọwọ́ kẹ̀ǹdẹ̀rẹ́ bí ìjà àgbàlá Ògúnmọ́lá ó jókòó bá bẹ́ẹ̀ lòmí lọ àgbàlá Ògúnmọ́lá ó ti tó kó sáré ìwọ lọmọ kéèmí jọtọ ya ẹ má ṣe gbé mi fọyà gbùnkàngbùnkàn ẹ̀yìn níjọ tó sà ẹ má ṣe gbé mi fọṣà aláwẹ̀ ike mi fẹ́ di kí àmúṣẹ yẹn ni ọmọ oníkẹ́ ẹ̀yìn gbẹ̀jẹ̀ eégún di mẹ́fà lòpin ilé èmi ní í ṣe tóbìnrin ọmọ awo pàtà lòdì mẹ́fà nígbàlẹ̀ èmi ní í ṣe tóbìnrin ọmọ awo ẹ̀kú lòdì mẹ́fà mo lóògbó ẹ̀wọ́ àwàṣọ egúngún olùkàmí lára bí àjèrè èyí òfin nígbàlẹ̀ ó ti gbóròsẹ̀ ó ti gbalẹ̀sẹ̀ wọn kì í fọ ọkọ kan lẹ̀ nígbàlẹ̀ ilé bàbá rẹ̀ ẹni bá fọkọ kan lẹ̀ nígbàlẹ̀ ó ti sá bàbá rẹ̀ lọ́kọ èmi ò ní fọ ọkọ kan bàbá mi ọmọ mo rẹ̀ yọrùn yá súnké sí ẹ̀yin lọ́mọ igbó sùúrù tí bàbá yín fi ń bọ sábàrí igbó sùúrù tí bàbá yín fi ń bológun ọ̀sábàrí ò ní kọjá ológun ò ní kéré tọ́ba di ìjọ ìjà ẹ̀ránṣẹ́ pọ̀ sábàrí bọ́ba di jèrè ẹ̀wọ́ aránṣẹ́ pọ̀ lógun Ìbàdàn mọ́jàmọ́jà tán fi kára wájú lẹ́rú Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ arégún símọ̀rẹ́lẹ́ ọkọ Alhaji ní Apafa Ìdòwú Badmus lágbára Ọlọ́hun Ọba kórìjọ ògbó títí láì olówó orí ọkọ yábẹ̀ lágbára Ọlọ́hun Ọba onímọ̀ sàrí ohun gbogbo tó ní láyé níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ tọ́ ọba jí ire tọ́ ọba sùn ire ọ̀tún rẹ̀ ire òsì rẹ̀ re ògbólógbò àtọ̀ ni ògbólógbò ní tíátà ni lágbára Ọlọ́hun Ọba gbogbo tó ní níre níre wà pẹ́ lókè èpè wà fẹ́yìntì jẹ́ wọn mọ́ ẹ̀ ń bá ní òkú láṣáájú ẹ̀kú torá kí gungi kákòmí àkígọ́pẹ́ kákànyàn. Happy birthday to you o Alhaji Ìdòwú Badmus Alhaji Apafa olówó orí ọkọ yábẹ̀ oríjọ òpẹ́ láyé lágbára Ọlọ́hun Ọba tó bá bí ọ léèrè kẹta ló dáre wípé fọjọ́bí rẹ òní ọṣà tí mọ̀ ń pè mí náà ní àmọ́ ò lè ní jẹ́ ìwọ ni mí olódù ọba ọmọ àtẹni kí n tó gbọ́ rẹ.